زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. أيا من أتى ذنبه وقرى بزالته. آمين. ويا يريد جاء أشنا من الله قربا. آمين. أيا من أتى ذنبه وقرى بزالته أيامه يريدك الحسنى من الله ولقربا. تهدت صلاة الله في كل ساعة على خير مبئوس وأكرم من نبى ومن لم يكن يفعل فإن دعاه يجري قبل أن يلقى إلى ربي عجبا. صلى عليك الله يا ديناني يا مصطفى يا صفوة الرحمن يا مصطفى يا صفوة الرحمن. أعوذ بالله من الشيطان الرجيم. الله. بسم الله الرحمن الرحيم. الله. حمدا لمن قال الرجال قوامون على النساء بما فضل الله بعضهم على بعض وبما أنفقوا من أموالهم فالصالحات قانتات حافظات للغيب بما حفظ الله واللاتي تخافون نشوزهن فعزوهن واهجروهن في المضاجع واضربوهن فإن أطعناكم فلا تبغوا عليهن سبيلا إن الله كان عليا كبيرا. الله. صلاة وسلاما على من قال تنكح المرأة لأربع لمالها ولحسبها ولجمالها ولدينها. الله. فاظفر بذات الدين تربت يداك وعلى آله وأصحابه ومن والاهم بإحسان إلى يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم. أما بعد فالسلام عليكم ورحمة الله تعالى وبركاته. وعليكم السلام ورحمة الله تعالى وبركاته. أدوك فلون. الحمد لله. فلون أدوك فلون. الحمد لله. أجيات يوم ولدي. إني نظرت حياتي من بداياتها إلى نهايتها الحمد لله إلى نهايتها الحمد لله. يا ما جادو بفلون. إني نظرت حياتي من بدايتها إلى نهايتها الحمد لله إلى نهايتها الحمد لله. أكو يا واجما. الحمد لله. Oba ti o fi ana ba o ni je alhamdulillah oba na la dupe fun alhamdulillah abe ko da ko ko ma to ko ni bo la je o amina alhamdulillah hamda la hudud lahu والشكر لله على هذا الدكو مسي لا روي إسرارا وإعلانا سيدي تاكو اسي افيكا ما تاكو والشكر لله
الله إسرارا وإعلانا الحمد لله رب العالمين على إنعامي ببقاي الروح في الجسد ẹbàn wa bi kan si legbe da ko ini a ba se ranti ti ba soro ohun le lo e je ni kan joko ti ti ba se ranti kan ko ma ran to ma to dide ma to ba dide o ka wo ke to biju to si kunle ini a ani bi ba ko iru fi ni jasadi olowo si o alhamdulillah oba to ni ka no tun ni si oba na da dupe fun alhamdulillah ba si ti dupe yi apere pe ola o da ni amin ti ati je fun odise la muhammad sallallahu alayka allah ya adinani sori gogo kan ta se la taro na am ta ti se ko to do ni ceremony ni allah yìí tọ́lọ̀ ń béèrè gangan la fẹ́ sí láàrin tàti rẹ̀ sí. yà mùsítọ́fà yà sọ́mù àtàrà máa ní. àwọn ìta ń se yẹn náà kó kàn fi dùn ló wà fún ṣùgbọ́n ìta fẹ́ se yìí lọ́ba mi gangan ó béèrè. ẹjẹ́ fún láǹfààní àsìkò rẹ̀ ká lè rí àlùbáríkà tó rẹ̀ gbẹ́dẹ̀ lórí àwọn méjèèjì. Baba wa agbalagbaji rahimahullah baba wa agbalamnikun rahimahullah baba wa zainul adabi afisallahumma baba wa ijina rukanfa afisallahumma laba si won pele pele amin baba wa maulana sheikh kamaluddin al adabi rahimahullah baba wa sheikh adam abdullah al aluri rahimahullah loba fo mo kewa amin ugba won ta di aye ta ka yi mu olodum je won subu amin olodum sallam sallallahu alayhi wa sallam oki imam wa lati nasfa Tamallah. Afa wa Abdullah Muhammad Raji Afa Oma Afa Allah. Eyin to gbe pe lijo wa lo. Afa Oma contractor la wa. Allah. Eyin Afa Oma Afa. Allah. Bi daraja number 2 le yin wa. Be ni. Olorun ba se daada fun yin. Amin. O fi ti yin ki gbogbo awon afa dan be lori laarin jama'a ti won para pamọ. Tamallah ha to. Olorun ba ki gbogbo yin. Amin. Olorun ti sallam. Sallallahu alaihi wasallam. Baba wa Abdul Qadir Abidemi rahimahullah Allahumma ke baba amin Abdul Aziz Abdul Qadir rahimahullah oju eyan ba da a ba dupe 50% to sugbon tolorun ba tun ni keyin re o da wa di 100% Allah tori gbogbo en toju re da ko leyin re o da Allah ẹlòmí ojú rẹ sì lè mọ da kẹyìn rẹ padà dá ọlọrun máa ti bọnu ara mu ọba tó ní kí ojú bàbá yóò da kẹyìn wọn tó máa da báyìí nínú ọjọ tí bàbá yóò sun oorun tó tún yàtọ nínú sàárè òun ní tòní tó bá kan bẹyìn ọmọ tóbi ti wà kó yìí kẹyìn ó rí tó dàbí pé àkóso jẹ fámìlì mi ẹbí ṣe é tún báyìí tó bá ka asan bẹ ọlọrun bá sàlékún kẹ bàbá ami ọlọrun ti sẹlá ma sallallahu alayhi wa sallam ọmọ wa gba ọmọ wa sabtiyu bẹẹni bẹẹni àwọn náà bẹ wájú ọlọ ọlọ oríire ìyá yẹn ni bí àlùfáà amadu ti wílẹ kan bí sẹríà ti yẹ bá a ti fẹ ṣèyàwó nàfíìsà ń wá jí màmá náà pẹpẹpẹ wọn náà fẹ ṣèyàwó ọmọ ọmọ rẹ ọlọrun wa ni kí wàá lóde ó ní kábíyèsí ọlọrun fẹ gbá yọ̀ǹda ni mo fẹ yọjú síbẹ̀ ọlọrun ni mo yọ̀ǹda ẹ̀mí ìyá yẹn ó ti wà ń bí ẹ̀mí bàbá wa Abdul Aziz náà ti wà ń bí ọlọ́mọ sábà kẹ gbogbo wọn. amiina. gbogbo yín ya wa méjèèjì tọ́lọ̀ wọn á sẹ́kù fún wa nínú ilé tọ̀ ọlọ́run ní faburu ṣe yín. amiina. gbogbo oríkèéríkè ara yín ìkan kan ò ní ṣáájú yín rẹ. amiina. ọlọ́run kìí sẹ́lá bá. sallallahu alayhi wa sallam. tó bá kan bá níyàn yìí ti máa da sí tọmọ ọlọ́mọ ẹ ní kábàánú jẹ́ lára. amiina ya allah. awo la wàllu akun wa ta. owó àdúrà àwọn ìyá náà mú wa. owó àdúrà àwọn ìyá. allahu akbar. alhaji wa muhammadu kọ́sì. àwọn náà tó sanwó àwọn ìyá. bẹ́ẹ̀ni àwọn ìyá náà dìde. mi ti ń dùn iye ọlọ́run yóò dùn dalẹ́. mi ti ń dùn iye ọlọ́run yóò dùn dalẹ́ láyé. mi ti ń dùn iye ọlọ́run yóò dùn dalẹ́. bisimilahi rahman rahim inna aataina kalkawsar fasalli li rabbika wanhar inna shani aka huwa al-abtar.
Oki gbogbo ijile abide mi lapapo. Adamalawo hayada ko. Baba wa gba. Olorun ni faburu se yin. Amen. Gbogbo pati do no ba dile ninu leyi. Olorun o ni e le ma go. Allah. Alafia ni je be o. Won ni sa gan raju ko lowo eyin to ni ara won si dada. Allah. Olorun ni sa dan o fun yin. Amen. E wa wo jote tin nawo bo. Kẹ ipade Ọlọrun bẹ ti ma nawo nu. Amina. Bẹ Ọlọrun sọrọ yin. Amen. Alode kan jo ni baba kan 80 plus. Ebi yawo. Sa pe dede n te wo ni pe baba e joko ka ma na. Baba ni kile kile joko de ma na. Try. O wa gbe bondu 500. Ba omo re ti na ni na. Kilo kan lo. Allah. Gbogbo wa lana wo lojo ale o. Amen. Ni ko si saye. Amen. Mo ki engineer wa Alhaji wa Abdul Hakim. Allah. Architect Ben Aburo ni sey. Amen. Allahu bisalam Muhammad sallallahu alaihi wasallam. E ku apule lo. Adu ayan ma gba. Amen. Fanahu makanan aliya. Ari do dola roma. Amen. Mo ki ore mi san. Ben. E ju diwani gogo printing. Allah. Alaji wa sharafuddin. Damallahu hayatahu. Okunrin ogun. Okunrin meta ta. Aburo ni si o pelu okun. Amina. Mo ma so kini kan ni bi wa si. Na'am. Apejuwe re. Typical example re lo ni la re. Allah. Damallahu hayatakum. Mo ni gbogbo eni t'Olorun ba de o de yan laye bo ti de yan to albarka won obi re ni wo ko. Gbogbo be ti bo si yo da fun gbogbo wa yi. Awon obi wa le ri lara won. Fọ to le mọ ko da fun ọ abo lori re ni ọ orijọ to ba rọmọ nawo si ba. Allah. Toro sarafa ba ruyan loju aboro rashida ba ruyan loju e fi ọmọ ti won bi ta joko e fi wun aye an meje. Allah. To ba ni ko roro re ri fi ọmọ to bi fi wun ba yere ti ri. Allah. E ba le rashida bo lori fi ọ afi ajiri fi wun aye ajara si. Allah. Ọmọ ko lori re na meje. Alhamdulillah. Ori re yin o le di ori fun. Amen. Olorun bi sallam. Sallallahu alaihi wasallam. Gbogbo odiri abide ni mo ki la papo. Alhaji wa Misbahuddin. Bẹ́ẹ̀ni. HOD wa ni social science. Bẹ́ẹ̀ni. Ọjọ́ mú pàtàkì. Bẹ́ẹ̀ni. Àbí wa yóò máa gbà pẹ́. Amen. Olorun bi sallam. Sallallahu alaihi wasallam. Gbogbo àwọn ẹni ọwọ́ tán bẹ lórí ìjòkó ni mo kí. Alhaji wa Kọ́sìn. Alhaji wa Misbahuddin. Alhaji wa Muhammad Maruf. Bẹ́ẹ̀ni. Alhaji wa Idara aitumul karima fa akrimu. Adam Allahu hayatakum. Teyan ba re ni apanle, eyan apanle. Ya apanle. Baba wa olorire oni. Allah. Baba o ma gba. Alhaji wa Adoki. Allah. Ke mo ge ti. Bẹni. Naam. Muhammad Tajuddin. Adebeyi. Baba ti won bi yin won mo ko ton fit yin. Allah. Tajuddin teyan ba je orukọ ta ba ti le bi adin fun orukọ re ni pari. Ti ba se bana madan bana bana ni die se. E lo zangu e lo reran ten je to se ko ma re se e ti ji oko oko re ko. Allah. Tajuddin adies Olorun wa fi yin sade. Idile ya ade ni. Allah. Idile baba ade ni. Allah. Laarin ọrẹ ade ni. Allah. Ninu ilu te ti jade ori ni. Láyé Tajuddin ẹ̀ ní dìdí. Amen. Olorun bi sallam. Sallallahu alaihi wasallam. Ta ba isaduwa fun yan te ba da won yan ba hu tan se ami. Awon tan la nbe nu o. Won la ni. A ti ro won. Awon tan mu. E ti ro da ni. Awon tan jade na. O mo ro pa laji taju ni ma bere owo. A ti ri. Ko wa laji taju ran. A ti ro won do ni. Iro ma ajo ma bere owo. Sa ma wa laji ran ba. To ba bere owo lo laji taju ni o ko tun koro je nu. Wo sa ma wo sa ma wo ran. Alọ́lọ́ mọ́jú yìí lọ́dún. Àwọn ọlọ́mọ Adédoyin. Allahu akbar. Adédoyin. Adédoyin.
wa de lo yin ni tajudin odun ni faida side amin ya allah elo ni ba do de o si da foto ti e tori joko ko ni yan ko dire yan so pe alaje e ma wole cha elo mi o tori joko ba won ni na alaje e ma wole o so fun abi wa si kanjo ni to ba jo lowo ko wa nbo lo de to re yan meji pade re pelu aga pe alaje wa joko be lo nko ku allah o lo nu cha e wo yan to dide wa kian aba wa tajdid oro yin ma da yo amin allah sallallahu alaihi wasallam sallallahu alaihi wasallam e ku aduro ti o ni e ma pe ya idide ba e lo joko aja rashida ma dide ma o se won yo eh o ka wo ke o to ma o diju allah baba wa tajdid oro yin o ni daru amin da ya allah te bi ma si awon aye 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 te nse won lo ni gba lowo yin amin oto ni keyin o le oto ni ki olohun gba fun ko le ma na en to ro yin loju run ju laye ni ke to re olohun lo se yin be allah te bi ma si olohun ni gba lowo amin olohun ti sendam sallallahu alaihi wasallam baba wa alaji wa thabit se mo gba be ni okunleye akuro ni seyin pelu amen lati lu abekuda be ni onajin are e wa wa se pa fo mo ni lu kaduna a ma re yin na joko yi are wa deri na jora are wa ba wa re nka ti ore mi so fun mi pe won na fe fe omo mi o wa ni lati abekuda mo ni fun mi ni address be ni fun mi loruko won mo la won ta le ba se bi jike ni lu abekuda allah to ba je bi ta le fo mo fun wa ma to ba je bi ta le fo mo fun ife won o ba ju ba nlo a ya we be allah taballahu hayatakum apa mi deri to joko yi baba re mo mo agba ni labekuda allah Moslasi bi 70 ni be londa baba ti enikan afa yi ibe ji re baba ti e mu fasiru agba ni labekuda a lo be won ka wa lalejo pupo nko olohun kun ati amoni mo fe mo idede ke ma won to bi allah wa ri bi ti won ti jade awon eyin la wa furuko yin ranse si awadi kan ba awadi yin tori gbogbo ẹni tí ó fún ni lọ́mọ ó fọ̀rọ̀ ọmọ ibi tí ó ju ọmọ rẹ̀ sí àwọn náà fún yín ní passmark pẹ́ bí ire lẹ́tí ẹbí ire ni wọ́n ní tó ajíṣara kò dé wọ́n lè yàn rè ní àmọ́ fàdúrà tì í ọlọ́run ní bá ẹbí yín jẹ́ ọ̀nà náà ń jẹ tayọ wà sá látàbẹ́kúta sí bí èyí ń lo 16-17 hours ọlọ́run ní fi àwọn ọmọ náà pa wá lẹ́kún ọmọ wa alájà wa fatima oro yin o ma dayo amin yo wole eni to kokko ji o ko na omo ojise nla muhammad sallallahu alaihi wasallam o ti sorire to eyin no sorire dojo ale amin o fi ti ki gbugbu awon jama wa tan wa lati lo abekuta ati pada yin yo doju be ti wa lo amin la haula wala quwwata illa billahi aliyyil azim adupe folo alhamdulillah omo wa abdul aziz se mo gba pelu omo wa nafisa àwọn là ń se ìdàpọ̀ mímọ́ láàrin àwọn méjèèjì lónìí àwọn méjèèjì ò sì sí ń jòkóó nínú àpẹẹrẹ téèyàn máa fi mọ pé ọlọ́run sàánú díẹ̀ òun níjọ́ tí ráwọ̀ rẹ bá ti gbé pẹ́ẹ́lí tó bá ti kọjá local government ti la ilaha illallah àpẹẹrẹ kó lóríire ni ọ tó bá yá yóò wá kọjá state kan ti bí ọ tó bá yá yóò wá kọjá country kan ti bí ọ ọmọ fòkánú ayé njọba ti kọkọ bára rẹ nínú aeroplane pọ ti ẹ wọrí wọn sanwó tíkẹẹtì rẹ ní ìwọ lọra ni o àpẹẹrẹ kọ gbé pẹẹ lẹjọ ẹgbẹ rẹ lọ àwọn èjì yóò sí nlé àmọ bá a ti ń se iná náà ń wà yóò jẹ asọrọ náà fún ọ díẹ náà àfa àbẹkẹrẹ. Àdìbíláhi mi náà ṣàyípa mi rọ́jì mi bisimiláhi rahmani rahim. الرجال قوامون على النساء بما فضل الله بعضهم على بعض وبما أنفقوا من أموالهم فالصالحات قانتات حافظات للغيب بما حفظ الله
واللاتي تخافون نشوزهن فعذوهن وهجروهن في المضاجع واضربوهن فإن أطعنكم فلا تبغوا عليهن سبيلا إن الله كان عليا كبيرا العزيز الله يسيوك لو بون امين اوني دي ميرو والي امين امين كيو فياو او تي لي ادهوني لارين افو اولوك مو في سيسي الله بوكو اني تي او با ري بياو سيسي سيسي سيلا دا تو بو ني دي اكو ني ما باتاكي لا اله الا الله عبد العزيز ìyàwó lọ fẹ́ gbé ọ ń sàdéhùn yẹn láàrin ìwọ pẹ̀lú ọlọ́run pé ọ fẹ́ sáyé rí gẹ́gẹ́ bí mùsùlùmí ọ fẹ́ sáyé bí dábà ẹranko tí ó kàn rí abolójú títí tí ó kàn kì í mọ́lẹ̀ ọtọ́ rí ọmọ tí wọ́n bí ire tí tọ́ wọ́n bí ire ẹ̀yin méjèèjẹ́ tí wọ́n túnra yín bí dédé bẹ́ẹ̀ ti pè á pẹ́ fẹ́ fẹ́ra yìí ọmọ mi tí ó bá gbé adádi ẹ má bínú wà láìmí mà ẹ̀kan náà sì wá ní o ọjọ́ yìí ó kàn wá mi wálé náà nínú ìmà bàbá wa bí gbèsè bèbè ti ṣe pẹ̀lú ìyá rẹ̀ ni wà abanilójú jẹ ṣé kí n wá lọ òun kí n lọ́mọ dọ̀ bálẹ̀ kí n lọ́mọ mi fọmọ yín lóyún àwọn nǹkan kúkú ń ṣe bẹ́ẹ̀ àbí wọ́n ṣe bẹ́ẹ̀ tó bá kakọ́ ọdún àwọn tó bí ọ nínú ọ̀dọ́jú ti hàn Abdulaziz gbogbo tí ó tara rẹ̀ jáde wọn ní bọ̀ọ̀lù. Ami. Mo sọ fún Alade àná níbi wáàzí ìyàwó kata ṣe mo ní ìgbésẹ̀ mẹ́rin lọmọbìnrin máa gbé tí n bá fẹ́ rí ní ọkọ̀ gbé kó sì jòkó. Tó bá gbé mẹ́rẹ̀ẹ̀rin bó ti yẹ yóò gbádùn. Àmọ́ tó bá gbé síra wọn yóò kábàámọ̀. Àmọ́ tí bá ń kábàámọ̀ kò ní lè sọ fún yàn o. Tilẹ̀kùn mọ́rí kó máa sọ fún. Mẹ́rẹ̀ẹ̀rin ni àjírí gbé lójú yẹ báyìí. Obìnrin kọ́kọ́ kàwé ni tàbí kó kọ́ sí ọwọ́ gidi tàbí kó kí ó sàn. Ìkànnì mẹ́tẹ̀ẹ̀ta. Jazakum Allah khair. Fọmọba wa kàwé ọmọ wa ní kàríà tí ó dà láyé ẹ fún wa ni a nàfisa kọ wọn ni a ó ti parí mẹdísìn rẹ àtàwà ń kọ pharmacist ní nísì bùnmí ń kọ ẹnjiníà ní a muslim kọ computer analyst ní ọmọ kàwé ó ti ní kàríà yóò ṣe wá bẹ̀rẹ̀ relationship abẹ́ fọkọ ẹlẹ́ẹ̀kẹrin yóò wá bára rẹ lé ọkọ gbogbo ẹni tí o bá rìn bẹ́ẹ̀ tó fi nọmba 3 bẹ̀rẹ̀ ayé títẹ̀ lọ́kùnrin ká nọmba 4 tó bá ra rẹ̀ ń lé ọkọ̀ tó bá dọ̀ ní òrìgbà sí òyì sí yóò ṣe wá padà pé àǹtí ẹ bá ń ra mọ́sí ni mo fẹ́ kọ́sẹ́ tí wàá ní bọ̀dá sẹ́yẹ ni bá ń rówó díẹ̀ kí n tiẹ̀ máa takùnú bó ti sa yí ara rẹ̀ àmọ́ ìwà ọmọ méjèèjì yìí láti bẹ̀rẹ̀ ọjọ́ ayé wọn náà ti jẹ́ bẹ́ẹ̀ tí ròpó da yín fún yín tó ẹ̀yin méjèèjì ọlọ́run ti ní kó padà dáa fáwọn ọmọ yín ju yín lọ. láyé náà ìlú náà bẹ́ẹ̀yàn ti mẹ́ni ọlọ́run kẹ́nu ó gbọ́dọ̀ dáa fún ọmọdé yẹn bí lójú olúwa rẹ̀ mọ́. ọ̀rẹ́ wa wọ́n náà lọ germany kan jù ní bẹ́ẹ̀ ni àyíbẹ̀ kọ́ sọ wá lọ tóbi tọ́mọ mi lọ yìí. bọ́lá ọ̀hẹ́ ẹ̀ dọ̀kọ́. àpẹẹrẹ pàdùbà ìmọ̀ bóyá gbàtẹ́ lọ jerusalem ẹ̀wọ̀ plane àbí gbàtẹ́ lọ maka ẹ̀wọ̀ plane ẹ̀wọ̀ bí táwọn ọmọ wà tó bá pẹ̀yìn pẹ̀lú ọlọ́run ẹ̀ka ẹ̀fọ́rí kalẹ̀ ẹni ọlọ́run sí. alhamdulilah ọba tó fáwọn ọmọ ẹdùn wa nù kò ní fi wọn bà wá nù. amina Abdulaziz wa máa rántí mùsùlùmí lẹ́yìn méjèèjì ìdùnnú ayọ̀ oríire tó kún ló ìbò ẹ mọ̀jú gba islam lọ́wọ́ ayọ̀ wà ń bẹ̀ ìdùnnú wà ń bẹ̀ o àmọ́ ẹ má yàyọ̀ kọ́ra ẹran ti gbélé mùsùlùmí lẹ ti jáde. ẹgbẹ̀rún wákàtí márùn lásìkò kò sí ìlú èbó tí ò sí mọ́síláṣí àwọn afá akunbẹ tá ń ṣe lẹ́kítọ̀ wọ́n ń sàṣàlá àdúrà náà wọ́n kéwú wọ́n sì ń lọ jímà
Iyun wa kati manu yo bodo ja kayin le le bi omo lori re ba won bi yin ti bi Allah egbegbege okundu ibo eh ibo ba fe rin eran ti o mere to bi eyin meteji ambassador islam ni yin ni duke wa Allah e ja won eyin ori yin islam mo dan lo la ilaha illa Allah ayi ka wi si ere ayi lowo si ere ai gbadumo si o won ma lu iwe ati gbadumo ati gbogbo to lo ba ke ni won fi se islam Allah o pe owo e yo ma to sultan of burne leyin ni won si ni won fe wo bi kan lara ka ba won fe se extension o ni elo ni hotel tele fe wo won quantify re o je $1 billion o ni egba Allah e wo ka won yo ma ri bi ki o la ilaha illa Allah e ni kan si fe se birthday o si lo gba yachi $2 billion e fe rin ori ode ka so se fọlọ njọ ke ame yeji na abọ ni tolu kalu ku se kede o lo se ji ha na ku ni to ba dali kiyama gugu ala se siru bi ta ti ruwo ati bi ta nes Allah Abdul Aziz esidada ni bi te wa wa ko ita to da Abdul Aziz awon mo lori re te pada bi mo fe ko le so fa awon mo re pe njọ temi ti fe ya yin da fi sa ni o gba le ti ri o Allah emi o na ri o emi o si bu baba re ri bu ya re Allah ita to da be na ni o ma mi na fi sa to nko mi biyan ju ko le pota to da fa won ma olori re te bi pe jo temi ti ma baba re emi o jaja so ma lorun la ilaha illa Allah gugu be ni to ba le se be o ma won yan Allah alaji wa Abdul Aziz e la sa kan ninu ebo yin ka ma pe bill san ati yawo ko da bi ti wo ma ta mo ba won da sare so fọlọn ko fe ma se bale yo si ma ro Allah wa na e te sawo le o wa ma sawo gasi ta ma sawo na je o de yan laye ki won o le na ka re pe yawo mi lo ni company bayi Allah yawo mi lo ni company bayi o lo ni company bayi iyan lo ni apu won bi o na lojo kan ni o computer guru ni yawo re na je guru re ni gbogbo aye olojo ro amen ni to ba ro yawo e ni lorun eyan tule ko ma se so won na lo lori re o Allah to ba ri be olorun ba mo yin lo ma dunun amen be ba bi mo e to mo yin ni to islam e to mo yin ni to te le ku won wa le odun ti grandpa o ni regret pe Abdul Aziz mi to e bayi ke Allah o ma re ko ji la ro ko do bale yi to ba jo kunrin yi ba jo obirin ko kunle Allah ba ti ko yin be ye to ma iyan bi jere won Allah gbogbo won le sawo won si le we tan lo n ko ibo tan ba dile e ma so yoruba si yan e ma so ma nu ko se ko to wa ju omo ti enu Africa e ma ju omo ti yin nu so Allah bi Nigeria ti baje to yi laarin ka diju ka ya oba mi le tun ni o tun da o Allah adua wa ni ki Nigeria ni o tun da insha Allah e bi wa si so fun wa pe yo da insha Allah ori ni bi tu o ta wa yi gan e se ta danu re a mo pe a to le ma ratekun olorun mi Allah ti bi yonu si ayi o mi pe yo to yonu si adu bayi insha Allah ijo ti Nigeria na ba pada da gbogbo en te lo ma lo e to won ni to ti won si ku wa ni e ti a lo ni ka lo se leya ama ngbe ba ko mo de ti kan wo pe wa ni ni wa ya grandpa ye grandpa how are you grandpa is how are you si baba to bi wo lo mo e to won ni to islam Allah e to won ni to iran yoruba ti won bi wa se yan ran ni cuba won bi wa se yan ran ni south america won bi wa se yan ran ni brazil won ni pasu lori re eyin le rira yin si firi o le mo se ku so mo to mo yin o de gbo yoruba njo to ba mo pe ko mo mo gbo yoruba mo dunyan orijo to mo re ba se to ba fe ba wi pelu ile yoruba anakunallah o wa ri pe mo ti so to ko dun yo wa mo dudun pe ko dun ni to wa mo dun wo Allah o ba fe bu to ni wo ke ni afori ko ni mo mi ko afori what is fori fori ori can somebody said break my head doesn't break and say afori Allah wa koda yo koda o malas akoda akoda those people that makes it yo wa mo do pe ko ko yo Allah chai bai wa si ro pe ko to yi kama Allah hayatukum e bo na be si se so ina o na do correct anakum Allah sheu ibi esa wo si da tin bai ko ma le bo e je ma si bu me e ti san we bo to ba de mu le yen so yu ba anakum Allah
omo ti o gbo yoruba bo ni o ti kewu bo ni o ti ka qur'an allah abdul aziz ese dada lo ese se omo ton biire ko si lebi e so ra yin di ambassador muslimi e so ra yin di ambassador yoruba ni bi kewu kawo yan le ri ko ri won wu pe se islam o da bayi e ma ri owo lo allah àwọn tán gbọ́ tán rí òwú wà àwọn tán sì ń múra bí ọmọdúwà bíwá èyí tí a bá fẹ́ se ni ìlú èkó sọ yẹn ní wèrè bá gbẹ́lú bàbá náà gbẹ́lú èèyàn funfun rí a sì rí pé téèyàn bá fẹ́ sọra rẹ dà ní sọra rẹ dà lẹ́yìn òru lájọ àwọn ọmọ tàbí dìde náà dé wọ́n sì lè jòkó láàrin wa ibi tó rọ́ọ̀kù jù nínú èkó ó fáyìn jù ibi tó fáyìn jù lọ ní kàdúrà mo sì wá rọ̀ yín lọ́rùn láti jòkó lábẹ́ tẹ́tì ẹ gbàgbé àná yìí wọ́n ó yẹ kẹ́ lè béèrè àṣídá ibitọ́ là ń lọ yìí ṣé ní èdè fi mú kó ẹ̀fín bẹ̀rẹ̀ ṣé kò sí dọ́ọ̀sì ilẹ̀ jòkó yín lẹ̀ ló máa sì ilẹ̀ ló lóṣù máa sì ìtumọ̀ ni pé ẹ gbàgbé àná ó wá jẹ́ ayé yóò bálánsì ẹ wá gbádùn ayé tó bá rí bẹ́ẹ̀ ọ̀hún náà tẹ́yìn méjèèjì náà wà ẹ̀sìn dáadáa nàfíìsá tó bá kan sùúrù tí màá rẹ ní tó ní fi yé báyìí a ṣe sùúrù lé ọkọ ni o. sàbírú. ẹ má kásá lásà béèyàn bá kásá lásà yóò di ọ níyà. ọmọ yorùbá ni yín ọmọ bíbí ìlú ọfà pẹ̀lú ìlú ra ìlú olóríire méjì ilẹ̀ ọtí jáde. má sọ mo lónìí lọ wọn ti bọ ti fi lélẹ̀ tá a bá ìpè ọ lórí fóònù ìròdùn nínú ọjà máa gbọ́ èèyàn máa gbá ayé dùnú pẹ̀lú ọpọ ẹni ni ẹ máa lò fẹ́ kó rí ẹni tí ò tí lọ́kọ mọ owó pé mi ní ìlọrí ọkọ tó wáyé kébí tí ń lò ní. gbìyànjú ọmọ yorùbá ni ọ bọba jí láàárọ kí ọkọ rẹ wọn sì bó sí mo kí rẹ kí la sọ àkànmọ mi àjálẹ mi ìṣọlá mi máa pé mo rírí ó mọ ẹ jí láàárọ ẹ ṣàdúrà fúnra yín ẹ sì kírun ẹ sì bá dà ẹ sọ̀rọ̀ yín fọlọ̀ wọn a máa pè ṣàkíyèsí ilé ìbò ogun bẹ́ẹ̀ tó àmúwò haramu náà wà wọ́n á sọ fún pé mo bí ọlọ́rùkọ ọlọ́ọ̀ mọ̀ mú haramu wálé fún wa dédé tá a bá rí kọ́ ló bá wa fa alibarika sí sọmọ tán pẹ̀lú alibarika ọmọ ṣiṣẹ́ tẹ́ nẹ́ra àmọ́ ló ní jọ́rí wàhálà tù nẹ́ra ọ wà máa lákòjọ alibarika tí o bá sá alibarika nù sẹ́yìn tó o bá ṣiṣẹ́ tẹ́ nẹ́ra kíkáàtà tá a ti nẹ́ra lọ ló mọ gbèsè tó bá rí bẹ́ẹ̀ nàfíìsá ṣe dáadáa lọ níwà wọ́n sì kọ́rẹ́ kọ́rẹ́ déédéé ibi tọkọ rẹ bá sì fi ọ sí di ó tẹ ọ lọ́rùn ìjọ ta ga kọ́là kan ọ̀run má wá gbọ́ aláàgbo sáré náà déédéé tẹ báníta alùbáríkà bá ti gùn ẹ̀yìn lẹ́ra yé wa ìwà tẹ́rí bá ṣe pàtàkì dáná fọkọ rẹ lásìkò má jẹ́ ọmọ rẹ́sítọ́rántì tó fáyín jù nílùú èkó tẹ́ ẹ bá fi lọ shopping ẹ lọ ra food stuff ni wàá dáná fún lé mọ́ jẹ oúnjẹ ẹ̀ta ó dùn lẹ́nu rẹ̀ jọ jẹ́ lélu ọlọ́run kẹyìn tayọ kọ́ máa fọwọ́ fọṣọ àmọ́ fọṣọ rẹ lásìkò bá dànù mọ́ṣínì tó bá yẹ pé lọ́ndìrì rẹ máa ń ká sọ yín lọ tí ó má gbà tó yẹ kọ́ kó lọ lásìkò tí ó rí inú ayé rẹ kó ti yàtọ̀ àwọn ti fẹ́ yàwó tí ó bá wọnú kọ́ bọ́ọ̀dù rẹ kó kàn má sọ sí wọ̀ bá a sẹ́ẹ̀tì rẹ̀ síbẹ̀ mọ̀bi tí bá tari wà òka tí ó fi ọwọ́ aago tí ó lò máa bá a ṣètò rẹ̀ lásìkò kó sì jẹun lásìkò sí máa ń rán létí ìbádà mọ́ndé àtàlámísì tó bá rọrùn ẹ máa gba àwẹ̀ ẹ máa fi béèrè oríire fáwọn ọmọ tẹ́ bí wájú ọlọ́run ẹ máa dunra yín nú ẹ má jò wà nù tàpẹ́ ẹ jàrí ẹ má jò sí nù tàpẹ́ ẹ búra yín rí ẹ má jò sí nù tàpẹ́ ẹ ṣépèlera yín ẹ má jàwọn ọmọ yín ó gbọ́ngbọ́n pé á mo rántí ọjọ́ kan tí dáàdi nà mọ́ mi má jò rántí ọjọ́ kan á mo rántí ọjọ́ kan tí mọ́ mi gbé dáàdi ṣépè kò dáàdi tí wò ma ẹ lu ayé rí ọlọ́run bá ń fún ẹ ní ìdìbò ọlọ́run jíṣẹ́ ńlá fún wa nàfíìsá kò sí tọ́fẹ́ fi fóònù ọkọ rẹ kò sí o fóònù ọkọ téèyàn bá lè tu òjì yóò kan tí ò ní tẹ lọ́rùn o sọ fún wa bí wàá sí kalálé àná odijọ́ tẹ̀yìn obìnrin bá mọ̀ yàtọ̀ ọkọ tí ń kóbìnrin àtọkọ yín tóbìnrin ń kó jọ́nà lẹ́tọ̀ọ́ nísìnyí. kìsì méjì bẹ́ẹ̀ ọ̀tọ̀ làwọn tá ń kóbìnrin ọ̀tọ̀ làwọn tóbìnrin ń kó bọ́kọ̀ rẹ bá dé ìyàwó obìnrin ó kó nǹkan ní ń kó bẹ́ẹ̀ ìwọ ni ó fira rẹ lẹ́mìí balẹ̀
e yun le ridi alaji tadi kawo yan wa mo phone number re kama ma dala to kama la he to ya wo re ko fun ra re nse mi ala alaji mo ri test message ka to ma kan ko I love you so be si ori bu ni ni wo lo mo to ri be to tori won me ni to pa I love you si e ni ba wa ti ja fa ta rin se kewi awon eyan mo ko letter I love you if you see possible that I don't love you put ba no ko ana ko Allah ta kuri na bayi mon to ri I love you ati mo bere pe who are you wona sile ko I don't love you simple what ti pale kun be de the question man bi le awon to ri je to ri mu chas Allah ha to ko bere ko kan ni ko fira re le mi ba le ni oko re ko le da oko re ka mo yin wa dala oh si le nitori pe yo da fun pe won da la mu ko ni ka yiri o baje se ke ji ke mu gari la ro kutu so pe yo gari ati kuli o ton do san e ton mo o ton da le o ton ra bread o ri nkan san o wa ni alaji e jo o balance ba mu ri baba taju ta ba ti lo lo ni sun mo ko be baba ko siri ta ba ti lo lo ni sun mo ko be ja yiri o da ma ni e kokun ni ju merin na o si ko duplet fuko kan lo yin si o pe o Allah o lo maka lo do lo mu da si o pe o won ti jo ko re lo do do ki lo to fe da Allah Allah haya da ko merin na lo ron ni o fe kokun ni ju merin a mete ta yo kun na si ni obere na ni omo iya re ni eyin re na kokun wa mo si gba yo dani gogo to ba se big man be ko le ni a se o si so ba ti be kan se sa wa bi we ka ye re wa mo so sa mala mala o wo so bo ti ni odi o to ba kokoro wo yo Allah ona ko je wu nepa ni ko ri o ba je o san wo me gadi ti ninu ogba o ne kan na ni oro bonus san o wa ni e sa fi yan le ba chai to ba ri be alaja da fisa phone oko mo tu phone re wo wa jala siri oko oko eni ala siri eni ni iyawo eni ala siri eni wallahi dukun mo rojo re fe yan o ba se to dun o na ni o so fun Allah aha te ma ma ja e ma je yo ba yin pari e ni o nlo da gbogbo leti fe ba wa adua ma gba be Allah olohun ba fi ro yin lo amin olohun ti selam sallallahu alaihi wasallam mama wa ti won bi Abdulaziz mo fẹ sọ kini kan fun yin labẹ psychology ẹ mọ binu ilmu nafs lọdọ awọn onikiru Abdulaziz a ma fowó ránṣẹ dáadáa tó ló lóríire ọmọ bẹẹ ni àmọ sẹ ẹni bó ti fẹ yàwó ẹ máa rí yàtọ kì í ṣe pọn fẹ gbọmọ yín o àfi tó wáyé pẹ yìí náà gba bàbá rẹ lọwọ ìyá bàbá rẹ lọtí ẹni ò bá ti gba ọkọ rẹ lọwọ ìyá tó bi kò sí ìyàwó ọmọ tí ò rọmọ rẹ kà lọ sẹ ẹ kébù káta ti lé sí ẹ mọ ìrìbí ẹni pé kí ló fẹ yàwó sí ni kódà wà rọwọ rẹ mọ àdúrà ni ẹ mọ sí fún Allah tó bá pọ̀ débì kan kò sí bó ṣe lè sa ohun tó yóò mọ sàn lẹ kó fọwọ́ bójú bẹ́ẹ̀ lọ ó níbi tí ó pọ̀ dé yóò mọ sàn lẹ Allah a bá wọn gbélé ìbò a máa mètò ayé wọn díẹ̀ wọn lódodo débi pé déédéé tó bá fẹ́ máa fún yín kò rí àfẹ́kì gbogbo sẹ rẹ ó níbi ó ti sẹ́ẹ̀tì àkáǹtì rẹ tó bá ní ọ̀ǹtátì mo fẹ́ kówó máa wọ àkáǹtì máa mi ọ̀ǹtátì déédéé kò dùgbà tó bá rán báńkì létí owó kan withdraw sínú àkáǹtì yìí lẹ́mọ̀ọ́ lówó àdúrà ni ẹ máa ṣe fún ọkọ náà wọn máa dá inshallah tó bá wá sọ̀rọ̀ ìyàwó rẹ ẹ sọ fún pé sọ́rí lélẹ̀ ti ṣe fún ọ mo ṣe tàìsẹ̀ rẹ fún bàbá rẹ kò tó rí ẹni jáde wọn náà ní sùúrù ọ̀dọ́kùnrin bọ́ọ̀ àmọ́ mi kò gbogbo ẹ máa ní sùúrù wà láwọn máa yíyàn méje bébí náà ti yan bàbá rẹ jẹ náà fi lè dòní ni ó bá padà farabalẹ̀ bẹ́ẹ̀ ni bó ti wà nkùn ìwọ fọ́ọ̀tì oríire ò tí ì pé tán o at 10 lọkùnrin tó nílò àkàyà àkọ́kọ́ at 20 yóò nílò àkàyà kejì at 30 yóò nílò àkàyà kẹta mo ní tọkùnrin bá pé 40 kí lè àkàyà rẹ bẹ́ẹ̀rẹ̀ rẹ tọ́nà tó pé ìgbà yìí là á tún dọkùnrin tán at 40 tí mo wá sọ òdì kejì rẹ nítòbẹ̀rẹ̀ obìnrin bá pé 10 yóò dọ̀pù làákà àkọ́kọ́ tó bá pé 20 yóò dọ̀pù ẹlẹ́kejì tó bá pé 30 yóò dọ̀pù làákà ìkẹta tóbìnrin bá pé 40 yóò dọ̀pù làákà ẹlẹ́kẹ òun yìí nílò àkàyà ìmọ̀tọ́ àti pé 40 ọgbọ́n nìkan ni màá kú lórí wọn àti dé èèpù pọ̀ ọgbọ́n àti ète nìkan ni màá kú lórí obìnrin tó bá ti pé 40 yìí tó bá sì fẹ́ mọ̀ tó bá níyàwó tó tó 40 nù lé nìsí tó bá délé lálẹ́ ìwọ lọ́dọ̀ọ̀ ìwọ kan dájà lẹ ìjà tí ò sí kan kírètì bẹ ní pé jà wà ọ rí pé gbogbo ọrọ tí ó máa jáde lẹnu rẹ kò ní sílẹ akẹyìn kan tó bá wù ọ báyìí
Masudi koi iwo lo pe lokọ omo rafa ma re lo pe lokọ ye enja ni o wa binu no loju ara re yo wa pe odun ko yo wa pe ma re lokọ yo wa ni oda ko monday o ni be so omo na magadi nge ri mo ma be ko ni ye o to ba lo mu we wa allah alayka allah ya dinani jama obirin to so ru ni omo mefa lo ni o be ni tamba ko lo mo mefa to le ga lo mu we wa e so bi tin lo ko si e ri pe ko si la kai loro okunrin lo podo mo pe ko si la kai a mo to ba ka ite chai number 1 na wa ta ma ti pe 40 mo so fa won okunrin mi ma won okunrin mi o ko ma dara re la mo ko ba loro ti po nu je ko do bi to 40 years in o bere ma lo re dede ma na to ba fun o bayi architect dede ni o si chai o ba ruju wole ni alaji si o si wa la oro bayi ba e wa ru e kan so pe kini dede ori aha won ni ete kan wa bayi mo o ni ronu ko to wa se o dede ma na to ba fun o ba ori pe re ki allah but you need o si le bayi te won ya o si ete kan to bere le lu fun wa la o se se bere ni o allah o so fun alale ana èèyàn kan tó ṣe research káàkiri gbogbo ayé ó wá kọ gbogbo ète tóbìnrin ní láyé ó wá kọ ìwé ìwé ga báyìí ó wá pàdé obìnrin kan níbi kankan tí ń pa mi ó wá ní lágbájọ nínà ó ní wọn máa lẹ léde gbogbo ète yìí mo ti káàkiri ó ní mo kọ tí ìwé fún mi ntí ẹnìkan ó ṣe fún mi lóbìnrin ní ète tí ó wà mú mi tí rí allah ó ní ẹ mọ try gan ìwé ọwọ alẹ ó lò nílò mi sáwádìí kan ọ lè kàn mọ náà ẹ gbà ó sì gbé ó sì jánu kankan. Ọgbọ kí n tó sọ̀rọ̀ ọgbọ táàtì ìyá bá náwó ìbó ló ti fàyà. Àmọ́ ẹ mọ̀ pé ìbẹ́lẹ̀. Alẹ́ ti gbé gbogbo owó ó sì túnú kànga. Àmọ́ ọ̀ eléyìí kọ́ sọ kọ́ yìí náà mọ́. Alẹ́ ikọ̀ wá o yà á ní náà ni. Èèyàn ò lè gbọ́ tún wọn tó bá kẹ́ ète. Àmọ́ mọ́ sọ́ dára rẹ láàmú ìyá kan kọ̀ fáàmù rẹ̀ ni. Àyà ń kọ̀ fáàmù rẹ̀ ni túmọ̀ rẹ̀. Ẹ̀yin ee kẹjọ ni yín ó pé èyí tó bá fẹ́ gbádùn ara rẹ kó sàmọ rí ọ̀nà ìyàwó rẹ wọn ní lágbájá ìyàwó rẹ níbẹ̀ lẹ́yìn ọ̀rọ̀ àjẹkọ́ bẹ́ẹ̀ni tó bá lè dun obìnrin ló dáadáa ọ̀nà rí òmà là déédéé tó bá béèrè lọ́wọ́ ọlọ́run lóṣù kan tó lọ́wọ́ sí ìwọ́pọ̀ ìyàwó rẹ lówó ọdún ìyá tó jí ó ní kan má n sọ báyìí fọlọ́ à ń wá sẹ́ka ẹ ti ẹ̀ mà yí ṣe tẹ́lẹ̀ à ń wò yín ràn ni yóò wá sọ fọlọ yóò lọ ọlọrun wọlá ọjọ tèmi àti ẹ kọkọ fi àyà lu àyà wọlá pé mẹlò ní ìpótó kan pàlànà rẹ déédéé tí bí sọ fún ọ náà nù tí ò fi tò yóò lọ ọlọrun wọlá pé fàyà lu àyà pẹlú ẹnìkan rí bí ti ṣe ní ìmọ̀ bá fara ní. méjèèjì náà lé lọ́wọ́ èyí tó máa fẹ́ lò fún ọ ni wọ́n lò tó ti fi ṣẹ́ dé alájí sí òsì tẹ́ lé jú ní wàhálà wọn ti gbé sẹ́ ọlọ́run fẹ́ ràn yín lẹ́wọ̀n ọlọ́run gbé mi wá tẹ́ẹ̀tì ń gbogbo tó pọ̀ bẹ́ẹ̀ ẹ má ronú àdúrà yín ó gbà ẹ̀mí èrò sì balẹ̀ obìnrin ló ní lẹ́ẹ̀ni tó bá sì mú ọlẹ́lẹ́ tó bá lẹ́jú alájí sí òsì tẹ́ẹ̀lì wàhálà wọn ti gbéṣẹ́ ń fẹ́ lónìí n ò ní gbé fẹ́ lónìí nígbà tẹ́ẹ̀ máa sun òun òfò ẹ̀ mọ yago tẹ́ tó jí ẹ̀yin wọn máa dúró dè ládùúgbò contractor tó wà bẹ́ èyí ọba fẹ ìmọ̀lọ́ fún ara rẹ fà fún un èyí ọmọ akọ láse ni pẹ̀lú ìyàwó èèyàn kí mo wí àṣe tọmọ ṣàṣe gbà pẹ̀lú obìnrin kínú rí ọmọ dùnkù báyìí ọmọ ṣàdúrà fún un ọba tó ti wọlé ẹ tó dé kọ̀ ọ̀nba ẹ tó dé pẹ̀lú àṣe ṣàjìnú rí ọmọ dùn èyí ò sì gbọdọ̀ láàmú sóbè láàmú ẹni bá láàmú kò lè gbádùn bẹ èyí ọmọ ṣe surprise fún bẹ àjíkẹ́ gbà ẹjẹ tẹtẹ ni tí mo fi ragun tuntun fún ọ ọmọ tí ẹrù mi pè ẹjẹ tẹtẹ wà náà orí mi kan wù náà mo ní ragun fún ẹ ti ẹmọ yìí ṣe tẹlẹ ọrí bọ́ náà ni mo. ìyàwó rẹ wọn wá má so lóbi ilé ọ̀ọ́dẹ ra ó tún béèrè owó tẹlẹ ó ní sí ìwọ́n tó ra sọ ọmọ kọ́ran yóò ní ẹnu ẹlẹ́wà sì bá wà náà rọṣọ tá a ní ẹmọ owó tẹlẹ wa ẹyìn tí ẹ ní rówó ra sọ níbẹ̀ ní owó tẹlẹ ní ẹ bá tọjú obìnrin ọ̀nà rí ńlá aláàjì wa ṣàràfù díìn abdulaziz lè máa pè yín lẹ́kọ̀ọ́ kan ọ̀ jáde ẹ bá ń bá nàfi sọ̀rọ̀ ẹ wàá pè nàfi ẹ wàá sọ pé ju ọpọlọ rẹ lọ ẹ má sọ fún pé ọ ní àwọn ọmọ mi lè mọ bẹ́ẹ̀ni wọ́n da ọmọ mi láàmú ọ ìyẹn pè débẹ̀ fana àwọn méjèèjì ti gbọmọ bíbí inú ẹ máa rí ọ bí ìbejì ẹ ní sẹpẹrẹtì ni n dábàá ìparí rẹ lákàmọ́ rán tí kaba lè bí lọ àwọn àfọkànṣó bẹ́ẹ̀ ni
ti ka ba hawo abe ka fun ma tore la ni mu fi balance awon nu wa pada de ku agba gugu ta fun won ni mona ri la won o fi le fun yin orun ba ku won lori awara won dojo amin olo ti sen la ba ara la la wa le so la de wa roshida adu ari ku adile amin olo ti sen la ba ha sallallahu alaihi wasallam nabi sale ki ole kokan o mo mi wallahi mi o mo pe ah bon ti ri nu suru la si ajiri mi o se suru ni ah wallahi mo mi mo to la la kan ala ona yo la ni je ba allah ti mo ri pe kini kan opposite re ni o se le allah ko ko jo ti ba ti ri kan ko ya e mo fi ala ya ba le toro na won je o eni o ba gbo mo ri le bi o allah a yo ama yin won lo mo njo e ba ran ti ile yan ma so kun le o allah be se ri pe lo ibo da to njo ti e bi ile ba fo yan to ba fa yan bayi eyan ma ti le ko mo ri so kun le ori gbogbo olólùfẹ rẹ lọrùn pọ nídìí bá allah ètò dídí kó máa yẹ pé lágbájá ó ti kú kí mọ mi máa ti kí bá mi máa di ti ṣe yàn ẹrú bọ́ọ̀hún ti dùn tóun ilé tó máa wù wọn gbogbo ọjọ́ tí ẹ̀mí wọn bá máa ń falé ẹ̀sán tí mo fi ẹ́ lẹ́mí balẹ̀ náà ni ẹ máa sọ fún mi pẹ̀lú òkú ọlọ́run irú òdùnnú la máa kọ ami n ó padà ránṣẹ́ sí àwọn òfin tíkẹ́ẹ̀tì wa ránṣẹ́ ami á lọ bá wọn kú ma ami bẹ́ẹ̀ lọ́lọ́run sí ami tó bá dìgbà náà visa yìí méjèèjì ni ó jáde ami ti yá mi dàpọ̀ àwọn àyà visa tí wọn nìkan ni máa jáde yóò ní dájú ìjẹ́ méjèèjì náà mo fi ránṣẹ́ àwọn ti dájú ò jáde mọ́ mi ẹ̀yẹ wa méjèèjì náà yóò máa jáde ọlá òjì sẹ́lá ma sallallahu alayhi wa haula wala quwwata illa billahi la ilaha subhana rabbika wa bihamdika wa salamun ala al-mursalin.